Ọjọ́ 28 oṣù kẹrin ọdún 1967, Abeshekobi Ojo Muhammad Ali kọjálẹ̀ láti darapọ̀ máwọn ọmọ ológun Amẹ́ríkà fún ogun Vietnam. Ọjí ni Abeshekobi Ojo Muhammad Ali kọjálẹ̀ láti darapọ̀ máwọn ológun Amẹ́ríkà nírú ọjọ́ ẹ̀ní lọ́dún 1967 nítorí ìgbàgbọ́ ẹ̀sìn rẹ̀ àti ìtakò ogun Vietnam. Fún ìdí èyí, wọ́n gba àwọn bàǹtẹ̀ ìjáwé olúborí rẹ̀ ìwé àṣẹ àti já ẹ̀ṣẹ́ tí ó sì tún kojú ilé ẹjọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà fún ìkọ̀ tí kún sí àṣẹ ìlú. Ní ọjọ́ ọ̀hún, Ali farahàn ní Houston fún ètò láti búra fún wọ ọmọ ológun Amẹ́ríkà tí ó sì kọ̀jálẹ̀ láti bọ́ síwájú lẹ́yìn ìgbà tí wọ́n ti gborúkọ rẹ̀ lẹ́ẹ̀mẹta ọ̀tọ̀ọ̀tọ̀. Pẹ̀lú pé wọ́n tún kìlọ̀ fún pé ó ti ń tako àṣẹ orílẹ̀-èdè tí ó sì ṣeéṣe kó lẹ̀tọ́ sí ẹ̀wọ̀n ọdún márùn-ún àti owó ìtanràn $10,000, ó kọ̀ láti dáhùn tí wọ́n sì mú lọ́jọ́ náà. Ní ọjọ́ náà gangan ni àjọ tó ń rí sí àwọn eléré ìdárayá ní New York orílẹ̀-èdè Amẹ́ríkà fi òfin de ìwé àṣẹ ẹ̀ṣẹ̀ kíkan rẹ̀ tí àjọ àgbáyé fún àwọn ẹlẹ́ṣẹ̀ kíkan náà gba bàǹtẹ́ tó jáwé olúborí gbà ní ogúnjọ́ oṣù kẹfà ọdún 1967. Ìṣẹ́jú 21 péré ló gba adájọ́ láti fẹnukò pé Ali jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án, tí wọ́n sì fi òǹtẹ̀ lù gẹ́gẹ́ bí ọ̀daràn ìlú. Nígbà tó di ọjọ́ 11 oṣù kẹjọ ọdún 1970, Ali gba ìwé àṣẹ ẹ̀ṣẹ̀ kíkan rẹ̀ padà. Ní ọjọ́ 28 oṣù kẹfà lọ́dún 1971, ilé ẹjọ́ tí ó ga jù nílẹ̀ Amẹ́ríkà yí ẹjọ́ tí ó fi òǹtẹ̀ lù Ali gẹ́gẹ́ bí ọ̀daràn padà. Ní ọjọ́ 9 oṣù kẹfà lọ́dún 2016, Ali tí wọ́n bí pẹ̀lú orúkọ Cassius Marcellus Clay Jr. lọ́dún 1942, tí ó sì yí orúkọ padà sí Muhammad Ali lẹ́yìn ìgbà tó di Mùsùlùmí, jẹ́ Ọlọ́run nípè látọwọ́ àìsàn èmí ní ilé ìwòsàn kan ní Scottsdale, Arizona ní ọmọ ọdún 84. Ẹni nínú ìtàn ọjọ́ 28 oṣù kẹrin pẹ̀lú Salaudeen Oladeni, Standard Presenter. Ẹ ṣé.